káàbọ̀ padà sórí ètò Cloud Territory. Lónìí a máa sọ̀rọ̀ nípa nǹkan tó ń power almost gbogbo website, applications àti pàápàá títà lórí ẹ̀rọ ayélujára tí o fi sílẹ̀ láìsanwó. SQL, èdè tí a fi ń bá data sọ̀rọ̀. Má ṣe bẹ̀rù, kò ń ṣe nǹkan tó le rárá. Ìwọ kan rí bí ìgbà tó jẹ́ pé òun kọ́ bá ṣe ń bá kọ̀ǹpútà sọ̀rọ̀ láì fún ní cookies. SQL sì túmọ̀ sí Structured Query Language. Ó dàbí ìgbà tó sọ fún data pé jọ fi àwọn tó ra pizza lánàá hàn mí, tí o wá rí response wípé àwọn rèé ṣòtìrí. Or ká sọ wípé o wà ní ilé olóúnjẹ, òun order oúnjẹ, ṣùgbọ́n kàkà kó máa order oúnjẹ, òun á order data. Iṣẹ́ SQL nìyẹn. Kí ni ìdí tí SQL fi ṣe pàtàkì? SQL wà níbi gbogbo. Tí Netflix bá recommend movie fún ẹ bíi To Kill a Monkey, tó ní kó lọ wò, iṣẹ́ SQL nìyẹn. Àbí tí bank bá fi transaction history hàn, iṣẹ́ SQL náà nìyẹn. Or tó bá wo favorite shopping site ẹ, irú Temu tó sọ fún ẹ pé irọ́ o lè ra ẹ méjì péré ló kù, iṣẹ́ SQL náà nìyẹn. At this point, ẹ jẹ́ ká fẹjọ́ sílẹ̀ ká bẹ̀rẹ̀ sí í ṣe. Máa fi àwọn SQL command kankan hàn yín kẹ́ lè rí bí èdè yìí ṣe ń ṣiṣẹ́. Ẹ má yọra yín lẹ́nu, àmì àbẹ̀rẹ̀ láti foundation. So ká sọ pé environment mo fẹ́ lò lélẹ̀, but mo ní láti create virtual machine lórí Azure, so mo fẹ́ lo Linux machine nítorí ẹ̀ mo ṣe lọ tẹ command prompt. So mo fẹ́ SSH sínú Linux machine tí mo ti create earlier, which is Azuretutor at IP, public IP machine yẹn nìyẹn. So mo yí ẹsẹ̀ láti lè wọnú machine máa tẹ password sí. So eléyìí náà ẹ̀yin náà lè try ẹ̀ kẹ́ lọ create machine. So mo fẹ́ clear eléyìí, but the first thing tí ma ní láti ṣe láti update machine yìí so that a lè rárá gba software tí mo fẹ́ install ẹ̀ sí, kò ní máa fún mi ní problem dependency. Ó máa ń take time lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but ajẹ́ akọ̀ máa bá lọ bẹ́ẹ̀. So okay, ìyẹn ti ṣe tán bẹ́ẹ̀ yẹn. So nísìnyí mo clear, mo wá fẹ́ install SQL gangan tí mo fẹ́ lò, sudo apt install MySQL server ní application software tá à ń ṣe tá fẹ́ fi ṣiṣẹ́. So yes ni y tí mo fi sí yẹn, so that kò ní máa tún béèrè lọ́wọ́ mi pé ṣé kó òun continue láti máa install àbí bẹ́ẹ̀ kọ́. Mo ṣe fi yẹn sí láti bẹ̀rẹ̀. Eléyìí náà lè take time nítorí ẹ̀ la ṣe bá a kàn máa wò kó fi ṣe tán náà ni. So wọ́n install gbogbo dependencies tó máa ní láti lò nìyẹn. So a máa ní sùúrù kí eléyìí kó lòdù tán. Náà ó jọ pé ó ti fẹ́ ṣe tán. Fine, ìyẹn ti ṣe tán bẹ́ẹ̀ yẹn. So ó láwọn command kéékèèké sudo system kí n kàn fi lè confirm systemctl status kí n fi mọ̀ bóyá ṣó ti ń run àbí ò run. Mo ṣe run ilé ìsìn pé okay, sudo systemctl status MySQL ṣe ti rí bẹ́ẹ̀, òun ló show pé active running, server is operational. So mo wá fẹ́ wọnú SQL yẹn gangan environment yẹn láti lọ ṣiṣẹ́ sudo MySQL ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ó ti fún mi ní MySQL. So inú MySQL yìí bí láwọn command ta need fún SQL gangan láti máa lò. So tí bá sọ pé show database, ó mean wípé àwọn database kan wà tó bá software yẹn wá, ìyẹn ní informational, schema, MySQL performance schema, gbogbo yẹn ó bá wà ní. So èmi wá fẹ́ create database tọ̀dọ̀ mi gangan tí mo fẹ́ lò fún classwork tá à ń ṣe. Ìyẹn mo fi create database Azuretutor DB. So mo gbọ́dọ̀ fi semicolon yìí sí, tí n bá ti fi sí kò ní ṣiṣẹ́. So ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So ìgbà tí mo tẹ show database, ó ti add tọ̀dọ̀ mi náà mọ́, òun ni alákọ̀ọ́kọ́ yẹn Azuretutor DB. So mo á ní kó lọ lò use Azuretutor DB, mo tún fi semicolon. Tẹ́ ẹ bá ti fi sí, ìyẹn mean pé ẹ ti parí nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ó wá sọ pé database ti wà changed already. So mo tún béèrè pé yá show tables, èmi náà mọ̀ pé mi ò ní table ṣùgbọ́n mo kàn ń tàn ni. Ó wá ní empty, that means mi ti ní table.
so àìtí ní table mi mo fẹ́ create table sínú database tí mo ti create earlier ìyẹn mo wá fi sọ pé create table Azuretutor then fi underscore table sí. Okay, so now nínú table yẹn ó láwọn fields kan tí a gbọ́dọ̀ fill, right? tí n bá kàn ṣe so àwọn field yẹn ni pé ó ní mo lè ní integer, right? tí n bá sọ pé okay, so tí n bá ní id number 1, so id yẹn number ni id máa ń jẹ́, so tó bá ti jẹ́ number bẹ́ẹ̀ yẹn integer int la máa lò. So ibi tí name wà varchar yìí la máa ń lò pẹ̀lú a lè pé length ẹ̀ lè jẹ́ 255, so torí pé a fẹ́ kọ ọ̀rọ̀ síbẹ̀ la fi varchar yẹn síbẹ̀, then region ọ̀nà torí pé ó jọ̀rọ̀ ni a máa tún lo varchar 255 ẹ gbọ́dọ̀ fi, so ẹ máa kàn máa fi comma sí tẹ́ ẹ bá ti parí nǹkan tẹ́ ẹ ń sọ. So tí n bá tẹ enter then tún wo nǹkan tí mo need fún field tí mo tún need lórí table yẹn, then tí n bá sọ pé mo need color àbí ṣé color ni mo need ṣá, tí n bá sọ pé okay, tí n bá ní mo need color ṣé mo need color náà àbí jẹ́ n wò náà kí ni mo lè lò ń bí, jẹ́ n kàn sọ pé school kí n fi varchar torí pé ọ̀rọ̀ náà ni màá kọ letters ni, so mo kọ, so màá tún fi 255 yẹn sí, màá tún fi comma náà sí. So jẹ́ n tún wò kí ni mo lè add mọ́ field mi náà, age so jẹ́ n ṣe int, so age náà number ni ìyẹn mo fi lo integer, so ìyẹn lè ṣe rí int yẹn bẹ́ẹ̀. So mi ò ẹ rí pé mi fi comma síbẹ̀, mo kàn tẹ enter, mo fi bracket sí, mo dẹ̀ close bracket mo fi semicolon sí, so mo wá lọ ní show tables now, èmi ti mọ̀ pé mo ti create table, so ó sọ pé mo ní Azuretutor table. So nínú Azuretutor table mi yìí mo mọ̀ wípé, so tí n bá ní kó describe table yẹn fún mi another command náà ni, so kí ni ṣé describe, okay ẹ jẹ́ n kàn wò náà, describe Azuretutor table. So description yẹn ló fún mi tí ẹ rí àwọn field ta create id name region school age type yẹn ni integer varchar gbogbo yẹn, then lóye tó kù yìí, so gbogbo eléyìí key ó níbi tó ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n torí pé lè jẹ́ foundation class fundamental a ní láti àìtí ní dé gbogbo ibẹ̀ yẹn náà. So ẹ jẹ́ ká kọ continue pé okay, so nínú table yẹn mo wá fẹ́ máa insert àwọn values sínú ẹ̀, mo fi sọ pé okay insert into Azuretutor underscore table, so mo fi insert sínú Azuretutor, so àwọn value ta fẹ́ insert sínú ẹ̀ yẹn mo wá fi sínú bracket báyìí. So mo wo field yẹn mo ní id yìí jẹ́ n jẹ́ kí id number 1 kó wà níbẹ̀ id, then orúkọ wo ló máa wà níbẹ̀, so mo gbọ́dọ̀ fi eléyìí sínú inú inverted comma àbí kí ló ń pè méjì yìí Ọlájídé. So tí bá sọ pé region náà, so mo gbọ́dọ̀ tún fi yẹn náà sínú quote yẹn náà Canada. So tí bá sọ pé okay school wo lẹ́ni lọ ní ibẹ̀ náà, so mo tún lè fi yẹn náà sí pé jẹ́ nǹkan fi bóyá bí CBS àbí nǹkan kan, ìyẹn náà gbọ́dọ̀ wà nínú quote yẹn náà, kí ni mo jẹ́ nǹkan tẹ CBS, so ìyẹn náà wà ní tẹ̀ mọ̀ bóyá èyí tó jẹ́ CBS wà, ṣùgbọ́n ẹ jẹ́ àtẹ̀ sí CBS quote. Now kí ni age ẹni yìí, ẹ jẹ́ a kàn sọ pé okay bóyá ó jẹ́ ọmọ ọdún 27, ìyẹn ò nídìí ẹ torí pé ó jẹ́ integer kò nídìí quote, so a máa filẹ̀ bẹ́ẹ̀, then a máa add ẹ má gbàgbé semicolon yẹn, so gbé error jáde, but ibo error mi wà báyìí, ó ní error table doesn't exist, so nítorí pé mo ṣe mistake typo, nǹkan tí mo ṣe like kíní nìyẹn o, so mo lọ correct ẹ̀, ó dẹ̀ fún mi pé okay query okay 1 row affected, so first line nínú first row nínú table mi ó ti fill ẹ̀ fún mi, so tí bá sọ pé describe Azuretutor table fún mi báyìí sìn, ẹ jẹ́ àwọn nǹkan tó máa gbé jáde, so màá kàn add semicolon yìí sí ni gbàm, eléyìí kọ́ mo fẹ́ kò tiẹ̀ ṣe show gan mo fẹ́. So now one of those command is to select, so máa ní select nínú gbogbo select asterisk, so gbogbo nǹkan tó wà nínú table yẹn from Azuretutor, so máa ṣí, mo fẹ́ kó ṣí table yẹn fún mi, mo fẹ́ wo nǹkan tó wà nínú table yẹn, ló fi sọ pé number 1 tó wà níbẹ̀ o Ọlájídé, ó wà ní Canada, school ẹ̀ CBS age 27, so mo tún fẹ́ insert another one náà,
mo ṣe sọ pé insert into Azuretutor table. So tí bá fi value sí màá sọ pé okay eléyìí lọ sí number 2 yẹn. So tá bá ní orúkọ ẹni yẹn dá orúkọ kan fún ká fi sínú quote kí lorúkọ ta lè fún ẹni náà ká lè wà ní orúkọ yẹn no jẹ́ kó wò pé orúkọ United Kingdom no sorry orúkọ ló kọ́kọ́ wá so jẹ́ ń pè ẹni ní Ọláwálé. So Ọláwálé ká ní so mo fi comma sí so Ọláwálé ká lóun wà ní United Kingdom a tún gbọ́dọ̀ fi sínú quote bẹ́ẹ̀ náà. So gbọ́dọ̀ fi yẹn náà sí a fi comma sí. So kí la tún ní the school wo ló wà United Kingdom mi ò kúkú gbọ̀n kan lájẹ́ a kàn fi okay sí mo mọ̀ pé Sheffield wà ń bẹ̀ so ká kàn fi Sheffield síbẹ̀ yẹn nínú òun náà gbọ́dọ̀ wà nínú quote torí pé ó jẹ́ ọ̀rọ̀. So age ẹ má gbàgbé integer ni number lásán ni so mo ti tẹ̀ yẹn síbẹ̀ yẹn mo wá fi close bracket mo fi semicolon sí ẹ bó sọ pé query okay 1 row affected. Now mo wá sọ pé tó tún select ẹ fẹ́ wo nǹkan tí mo fẹ́ wo bí table yìí ṣe rí select from Azuretutor asterisk from Azuretutor so ó sọ fún mi pé wọ́n ti add value yẹn náà sínú table yẹn so a ní number 1 Azọlájí number 2 Azọláwálé. Now ó láwọn other command tá a tún lè lò tí n bá sọ pé mo fẹ́ alter table yìí mo fẹ́ add another column mọ́ table yìí so yẹn alter command la máa lò. So tí n bá sọ pé alter table Azuretutor tí n bá sọ pé Azuretutor underscore table so tí n bá kàn ní so add so tí n bá add jẹ́ àwọn kí ni mo lè add mọ́ yẹn náà o tí n bá kàn add year okay pé year tí wọ́n lọ school tàbí tó ṣe tán school yẹn so mo á year so tí n bá ṣe add year so year yẹn wá ní integer ẹ mọ̀ pé number la máa kọ so sọ pé query mi wà okay. So tẹ bá tún sọ pé select from báyìí sí ẹ máa rí pé ó ti add the column year yẹn sínú table yẹn select from Azuretutor table tá bá wò yẹn bẹ́ẹ̀ bam ṣe ti rí ó ti kọ year but ó kọ so null kò tí sí value kankan bẹ́ẹ̀. Now báwo la ṣe ń add value sínú ẹ rántí bá ṣe ń add value ṣùgbọ́n ilé wa yàtọ̀ nítorí pé table yẹn ti wà in existence so now a fẹ́ a kàn máa ní láti update because column yẹn wọ́n ṣe add column yẹn mọ́ ni but a wá fẹ́ update so yẹn ni mo ṣe máa sọ pé update Azuretutor table underscore table ẹ má gbàgbé tí bá sọ pé okay set so gbọ́dọ̀ set value yẹn bẹ̀ yẹn so tí bá pé nǹkan lè mú any of these ones kí n sọ pé okay set year sí kí n mú bóyá number 1 set year sí 2024 kí n wá sọ pé where so where yẹn ni pé mo ṣe wá reference àwọn tó wà nínú table tẹ́lẹ̀ pé where name mo lè lo any of those fields but mo fẹ́ mú name first one pé name kì í sọ pé Ọlájídé ẹ má gbàgbé nítorí pé ó jẹ́ ọ̀rọ̀ tá a máa kọ la ṣe fi quote sí Ọlájídé so mo kàn fi comma sí ẹ̀rọ ní query okay so tí n bá select ẹ̀ kí n yẹ̀ wò pé ṣé ó ti update table yẹn fún mi select asterisk from that means everything inside that table mo fẹ́ wò báyìí from Azuretutor table kí n wá fi no mo ṣe mistake kí n kàn semicolon ṣe ti rí ó ti update Ọlájídé sí 2024. Now báwo la ṣe fẹ́ add value sí Tọ́láwálé tí bá ti sọ pé update Azuretutor table tí n bá set sí Azuretutor table so tí n bá ti wá sọ pé set so ẹ má gbàgbé any field mo lè lò set year to jẹ́ àfilẹ̀ sí 2023 set year to where name or mi tẹ̀ ló name jẹ́ ń lọ mú region bí ẹni tó bá wà ní region United Kingdom bó ṣe tán ní 2023 ṣe so region yẹn mo fẹ́ fi set value year yẹn sí so mo wá fi sínú quote United Kingdom so mo wá pè ní so ṣe ti rí so tá bá tún select from takọ̀ tí ẹ fi yẹ̀ wò pé ṣé tòótọ́ àwọn command yìí ń ṣiṣẹ́ select asterisk from everything tó wà nínú Azuretutor table. Báyìí ẹ ti rí SQL ò ń ṣe ohun tó burú rárá ó kàn jẹ́ ọ̀nà láti sọ fún ibi ìpamọ́ dátà rẹ ohun tí o fẹ́ kí o sì gba àbájáde tó pé
Tẹ́ bá fẹ́ more tutorial like this in Yoruba, ẹ tẹ like, ẹ subscribe. I remain your Azuretutor.